ọdọọdún làárọ̀ ogbó ọdọọdún làárọ̀ àwùsá ọdọọdún làárọ̀ obì lórí àtẹ bọ́dún bá ti dún pèrègùn àgbápọ̀ tuntun wọ̀ akí ọmọọba Adéoyè Owólabí Àbẹ̀fẹ́ Àkàndọ̀rọ̀ Awíkókó ògbóǹtarìgì sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè tó méde pètò pèrèdé ọ̀jọ̀gbọ́n nínú èdè Yorùbá pé ẹkú ayẹyẹ àjọ̀dún oríkádún 50 ọdún lókè pẹ̀kẹ̀rẹ́ mi kọ́ ẹ̀sọ́dún ọdún yìí ẹ̀ ṣe tẹ̀mí nínú owó ọlá àìkú tí ń ṣe bálẹ̀ ọ̀rọ̀ ìlú ọlọ́fà mọ́jọ ọmọlálọ́mí àbísùjó kọ ìjà kátàkìtì lóró tọfà ìjàkàtà ń jà lọ́fà lọ́jọ́sí ó ló sojú ebè ó sojú poro nínú oko ìbá sojú olóko ìbá làwọn ọmọlálọ́mí mórí mo dásà là lápá ìyẹ̀rú ọ̀kẹ́ mórí mo dásà là lọ́bẹ̀ ẹ̀ sì rọ́ra là mí ẹ̀mọ́jì ó dilẹ̀ lápá mi ìjà kátàkìtì lóró tọfà ẹ kú oríire ẹ kú ayọ̀ ẹ kú ayẹyẹ àjọ̀dún oríkádún ẹ ṣe nínú owó ọlá àìkú tí ń ṣe bálẹ̀ ọ̀rọ̀ gbogbo òṣìṣẹ́ Àkàndọ̀rọ̀ Awíkókó broadcasting television ó là kí n pé ẹ sọdún ọdún yìí náà ẹ sì tẹ̀lé. Àkàndọ̀rọ̀ Awíkókó ẹni tí lè ń jóná ta kíbò sí ẹ̀gbẹ́ kọ́ jáde afẹ́ràn rẹ̀ ni o bàbá fẹ́ràn rẹ̀ bọ́ bá jóná kú mọ́lé kò sí ní tá a fi rú ẹ̀ bọ̀ Àkàndá lọ́rọ̀ lẹ́nu bíi tẹjọ àjáwó àrónímọ̀ Awíkókó aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lá bàbá ọkùnrin bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe mú kí gbogbo ọmọ káàárọ̀ òjìrè pẹ́ tukú dédé àkókò yìí ṣé ẹ gbàgbé àyà bẹ́ẹ̀lì ọbẹ̀ ṣẹ́ àyà tó bẹ́ sílẹ̀ tó bẹ́ sáré nbí tó ti bẹ́ ọ̀gá tó ni o àkọ́kọ́ nu ẹlẹ́ẹ̀kejì ni pé ọ̀lẹ́ àyà ní bẹ́ sílẹ̀ tí bẹ́ séré ọbẹ̀lẹ̀ ọbẹ̀ ṣẹ́ ni. lórí ọ̀rọ̀ àwọn èèyàn wa àwọn Ọ̀yọ́ ọmọ ayọ́mọ lẹ̀ Ọ̀yọ́ tó lóṣòó tínú rẹ̀ jókòó Ọ̀yọ́ tó dọ̀bálẹ̀ tínú rẹ̀ lóṣòó Ọ̀yọ́ tó kó rẹ́dẹ̀ èdè bá ìran káàárọ̀ òjíire délé dóko Ọ̀yọ́ tí ń jẹ́ Yorùbá nígbà tára tú ìwádìí kíní jẹ́ Yorùbá gan-an a rí i pé ẹlẹ́tàn wọ́n ń pè bẹ́ẹ̀ alágàbàgebè wọ́n ń pè ní Yorùbá yáàrìbá Ọ̀yọ́ náà lè yàtọ̀ jẹ́ pé àwọn ará òkè ọya ló fún ọ lórúkọ mọ́tẹ̀lé wọn o mọ́tẹ̀lé ọ̀rọ̀ wọn o ọ̀rọ̀ wọn ò ṣe é dì mọ́ o àwọn la sọ̀rọ̀ di bá mi asọ̀rọ̀ àná di bá mi kójúmọ́ tó mọ́ bẹ́ẹ̀ ti jọ sọ ni wọ́n ti yí ìpinnu tiwọn padà lọ́wọ́ ọ̀rọ̀ àjìjàgbá tí ń bẹ ńlẹ̀ yìí ọjọ́ ti pẹ́ tèmi Àkàndọ̀rọ̀ ti ń sọ wípé ìjà ń bẹ láàrin Ọọ̀ni àtàláàfin látàyé Aláàfin àná mo ti ń sọ látọdún 2018-2019 ni mo ti ń sọ ọdún 2020 ni mo ṣe Ọọ̀ni rìṣàfàṣọṣà Aláàfin part 1 to 3 kí ni tá a sọ bẹ̀ náà ni pé tá a làgbà gan lílé tó túmọ̀ sí pé ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí kì í ṣe àkọ́kọ́ kì í ṣe pé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí wọ́n dé bá ńlẹ̀ wọ́n gòlé Ọ̀gbẹ́ni Ìtàn Adéyẹyè Ògúnwùsì nìkan ló gbé àlàáfíà dání ló gbé ìrẹ́pọ̀ dání a true peacemaker. Olóyè Sunday Adé ọmọ Ìgbòho lọ sílé Ifẹ̀ níjọ́ bíi mélòó kan sẹ́yìn bó bá ṣe é ṣe á sọ̀rọ̀ nípa ẹ̀ tàbí ká díẹ̀ sọ pé á sọ̀rọ̀ nípa ẹ̀. Now kí wàá ní nǹkan tí mo fẹ́ sọ ò ní pé kò sẹ́ni tí díjà lẹ̀ láì lẹ́yìn eégún bí onílù bí akéwì àwọn tí wọ́n fìlú pòwe àwọn ni wọ́n máa ń dára lálẹ̀ lẹ́yìn eléégún o gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí láàrin ìlú jìlú gbogbo ọba bẹ̀rẹ̀ ìlú ní kọ́ bẹ̀rẹ̀ torí pé èèyàn tó gbọ́dọ̀ ọ̀pọ̀ àwọn tó mọ tí ìlú ń sọ ọ̀gbọ́ Yorùbá ni kò sẹ́ni tó mèdè àyàn bí ẹni tó mú gọ̀gọ́ ẹ̀ lọ́wọ́ ẹ̀ ń gbómele dání lọ́mọ tí ń fomele sọ bó o bá sọ pé n tó wí rèé ó lè sọ fún ọ pé n tó ń wí kọ́nu n tó ń wí lélẹ́yìí yóò sì tún bá mu bẹ́ẹ̀ n ló fi jẹ́ wípé ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ káàárọ̀ òjíire kọjú àwa kan lójú ọgbà àwọn kan lójú ìdí tí ò fi jà wá kan lójú ni pé n tá àgbẹ́jú bá ni àwọn rò wípé táwọn méjèèjì ń bá kọjá lọ ìgbà ọ̀tún ó dé àyípadà ó dé balẹ̀ káàárọ̀ òjíire ìgbà ọ̀tún ìlàjì wá dé lélẹ̀ ìta fi lè sọ pé ajẹ́rí ọ̀tá lọ́nà kan
ìgbà ọ̀tún ìlàjì tó dé náà ni ọba Adéyẹyẹ ní ìtàn Àkàndé Ògúnwùsì tó gorí àpèrè Ọọ̀ni nílé Ifẹ̀, ọba tó gbé àlàáfíà dání tọ̀tún tòsì. Dídé tọba Ògúnwùsì dé, ó bẹ̀rẹ̀ sí ní yajúlé àwọn ọba aládé káàkiri. Àrìnpọ̀ ní sọmẹjò ló fò, ẹ jẹ́ kọ́ká ó síwájú kí ṣèbí ó tẹ̀lé ẹjá sowọ́pọ̀ kí ilẹ̀ káàárọ̀ òjírí ó lè bá gòkè àgbà, ká lè fẹnu kan sọ̀rọ̀, ká lè mọ̀ tètè forí ìkòkò sọ́ọ́dún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ńgbà tí ọ̀tá ògẹ̀rẹ̀ wa ń lè gbé ọba Bímbọ́lá Akeem Ọwọ́ Adédé, tẹ́lẹ̀ yìí ó dé tó mú dàrúdàpọ̀ dé. Dídé tó dé gbogbo nǹkan di fọ́pọ̀ mọ́ yọ̀rìyàn pọnyánrin tipẹ́ ń tiran dán. Làwa ń pé ẹni tá a rò pé yóò kọ́ńplimẹ́ǹtì ọba Ògúnwùsì lélẹ́yìí ṣe lọ ta kété bí ìkẹta bí àtàǹpàkò tí ọba àwọn nǹkan tó kù rẹ̀. Tọ́jà pé tìpátìkùkù láìsẹ̀ fi pápọ̀ mọ́ wọn ọta kété láàrin ìka ni. Ó sọra rẹ̀ dọ́lọ́tọ̀ tó kọ́lé tiẹ̀ sáàyè ọ̀tọ̀ gédéńgbé. Láti ijọ́ tó ti tá a ti wúyè tán báyìí títí dòní ẹnu ò tí ì sìn lára fọ́kéèmù ọba Ọwọ́ Adé. Tọ̀tún tòsì tíwájú tẹ̀yìn ọ̀rọ̀ Wádé wọ́n ń sọ, ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ wọ́n ń jẹ létè. Àwọn ọmọ Ọ̀yọ́ láwọn ò ní wọn kún, àwa láwọn ò ní gbà láàbọ̀. Ẹgbẹ́ wọn tó wà l'Amẹ́ríkà ti pè wọ́n pé kán jáde fòkì bí ìkẹta tán. Bí wọ́n ń bú ìyá ẹ̀ wọ́n ń bú bàbá ọlọ́jọ́ kú rẹ̀ ò tí ì pé ọjọ́ kú rẹ̀ pé ọ̀n yẹ ni. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní kó ọ̀pọ̀lọpọ̀ irọ́ àti èké tí wọ́n ti tòjọ́ nu ilé, wọ́n bẹ̀rẹ̀ sí í fọn jáde bí ọmọ yẹndẹyẹndẹ. Wọ́n wá ń fún alẹ́ èrí jẹ, àwa wá ń tú dànù. Àwa bẹ̀rẹ̀ sí í tú dànù pé èrí lélẹ̀ yà jẹ́ a ti mọ̀ tẹ́lẹ̀. Àkàndá ló wà ò lẹ́nu bíi tejò. Mo wá ní ọmọ ṣe o. Gbogbo Àkàndá ọ̀rọ̀ Awíkonko yóò yí ètò padà sí tàn. Àjọ wa ń nà tán bí owó. Àtàrẹ wọn tí ń pìtàn. Àtàwọn ẹ̀ṣọ́ ń gbọ́ ààrẹ tí ń pìtàn. Àjọ wa ń nà tán bí owó. Wọ́n láwọn ti nítàn. Wọ́n kúkú ń pàtàn wọn day in day out. Oríṣiríṣi nǹkan ni wọ́n ń sọ. Eléyìí tí mo rí lórí ìtàkùn ayélujára lábẹ́ ìkànnì ọ̀gbẹ́ni tó pè rẹ̀ ní Ọ̀yọ́ Legacies. Òun náà ni mo ní kí n kọ́kọ́ kà fún kó tó di pé wọ́n sọ̀rọ̀. Ńgbà tẹ́ máa wí pé Awíkonko yẹn gan wàhálà ẹtí ẹ ti pọ̀ jù sóun nìkan ni ńgbàdógóje lè rọ̀ wá wájà bó bá wèrò kọ́ wájà o iye tó bá wù gbákígbá ó dà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti rí wípé aṣẹ́jú ò sí ń tàkàndá ọ̀rọ̀ Awíkonko. Bó bá ti rí ènìyàn wí bó bá ti rí ènìyàn wí aláwo ní lélele ká má lè rọ bó bá ti rí ènìyàn wí Abẹ́fẹ́ bó bá ti rí ènìyàn wí Àkàndá bó bá ti rí ènìyàn Awíkonko bó bá ti rí ènìyàn wí aláwo ní bọ́mọ lẹ́rù gọ́mọ lè rọ bó bá ti rí ènìyàn wí. Bí mo ṣe rí lórí ìkànnì ọ̀hún mo wá wò wípé àwọn wọ̀nyí la tọ́kùn tí dájàngbọ̀n sọ́run eégún ní táwọn ń ṣe lórí ìtàkùn ayélujára ńlá wọ́n fi fèsì kẹ́sì fún wọn bọ́mọdé bá kọyán alẹ́ àgbò fìtàn balẹ̀. Yorùbá ní bọ́mọdé bá bọ́ kóńbó tó níbọ̀kúbọ̀ ìgbàkigbà nígbà ẹ̀ ń sọ̀kúta lóni ló béèrè ìdàrọ́ padà. Ẹni ó sọ̀kù sórí òrùlé ló fẹ́ gbọ́ tẹnu onílé arùmọ̀là ló fẹ́ gbọ́ tẹnu apẹ àwọn èèyàn yìí ló fẹ́ gbọ́ tẹnu wa wọ́n sì bẹ́kùn wa ń bùbá. Ọlọ́run wọ́n bẹ́kùn wa ń bùbá pàápàá jùlọ èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko ẹ máa bẹ́kùn mi ní bùbá láì bẹ́ẹ̀ nàpọ̀ láì gbà kó yín. Ẹjẹ́ àkàntàrí ní ojú òpó Ọ̀yọ́ Legacy Imperial Ọ̀yọ́ Sacred Ife restoring balance between Aláàfin and Ọọ̀ni Akeem Adeyemi 3 days ago among the Yoruba
History is never just a set of old tales. It is a compass, a guide, and a foundation of identity. Yet, over time, political distortions and throne rivalries have created confusion around the roles of the Ooni of Ife and the Aláàfin of Ọ̀yọ́. At the center of this confusion is a persistent but historically flawed narrative that the Ooni is the father or grandfather of the Aláàfin, as captured by Ismaila Ashipa. The title Aláàfin itself means owner of the palace, bracket Ààfin. The origin of this title, he argued, predates the current palace in Ọ̀yọ́ and can be traced to Ile-Ife, where Ọ̀rànmíyàn was the first king of the Odùduwà palace. From this perspective, it is clear that Aláàfin's roots are tied directly to Odùduwà's bloodline, not the throne of the Ọọ̀ni. Now, ẹ jẹ́ ká gbọ́ àwọn òpònú. Wọ́n fẹ́ tún ìtàn kọ, kò sí ọ̀nà kan sàn tán lè fi tún ìtàn kọ ju pé kí wọ́n ṣe àyídàyídà tí wọ́n fẹ́ sọ, tí wọ́n fẹ́ lò ní pé kò sí ti ń jẹ́ Aláàfin tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tó ní ààfin tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ilé-Ifẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ńgbà tí yóò wá bẹ̀rẹ̀ nífẹ̀ẹ́, orí Ọ̀rànmíyàn ló ti bẹ̀rẹ̀. Ẹ já bèèrè lọ wọn. Bó bá jẹ́ Ọ̀rànmíyàn ló ní Aláàfin, tó jẹ́ pé ẹni tó ní ààfin. Gbogbo àwọn ọba tó ti kọ́kọ́ jẹ́ k'Ọ̀rànmíyàn tó dé Ilé-Ifẹ̀, kí ni wọ́n ń pe àwọn? Kí ló kọ wọn? Àwọn ọba tó wá jẹ l'Ọ́yọ́, kí ló kọ tiwọn? Ṣé Ọ̀rànmíyàn nìkan ló lo, ṣé wọ́n lo orúkọ Aláàfin rí nílé Ifẹ̀? Tán bá lórí s'Ọ̀rànmíyàn nìkan ló lò ó. Ṣé ńgbà t'Ọ̀rànmíyàn lò làwọn tó kù wá láwọn ò lo Aláàfin mọ́ ni wọ́n fi dá Aláàfin, oyè Aláàfin padà s'Ọ́yọ́? Torí pé bí kàbá rojọ́ ìkà kọ́ ni ó dá. Ẹ já tẹ̀ wájú. Ó ní not the throne of the Ọọ̀ni. History records that Odùduwà had one son, Ọ̀kànbí. Eléyìí la béèrè lọ́wọ́ yín tẹ́ ẹ̀rá àlàyé kankan ṣe fún wa. Ń bo la gbolé Ọ̀kànbí? Torí pé Odùduwà ò bí Ọ̀kànbí kankan, àgbọ̀ Ọ̀kànbí kankan rí. Ẹ̀yin lẹ distort ẹ̀, àwọn tẹ́ ẹ̀dẹ̀ kọ́ wa ní primary school nìyẹn. Ìtàn ti gorí Ọ̀kànbí, ìtàn ti kọjá Ọ̀kànbí. Ìtàn kan kò fìdí Ọ̀kànbí kankan múlẹ̀. Ọ̀yọ́ nìkan ló mọ̀ nípa Ọ̀kànbí, gbogbo ilẹ̀ káàrọ̀ òjìrì tó kù ọ̀mọ̀ nǹkankan nípa Ọ̀kànbí. Now, wọ́n ní who in turn beget 7 sons. Ẹ mọ̀ báwọn òpònú o, ẹ mọ̀ gbọ́mọ wọn méje tí Ọ̀kànbí wọn bí o. Olówu, Onísàbẹ̀, Onípópó, Ọ̀wá, Ọ̀ràngún, Onípẹ̀tù and Ọ̀rànmíyàn. Ṣé ti ń gbọ́ báyìí nísìnyí? Ìpẹ̀tùmọdù ni wọ́n pè lónípẹ̀tù o. Apẹ̀tùmọdù náà ni wọ́n rí fáàsì gẹ́gẹ́ bí Onípẹ̀tù o. Apẹ̀tùmọdù òfìgbà kankan jẹ́ Onípẹ̀tù rí. Àkàlákọ̀ ńlá Apẹ̀tùmọdù àkọ́kọ́. Jagunjagun ni Ilé-Ifẹ̀ ló ti wá. Nínú bodè mẹ́rin tó so Ilé-Ifẹ̀ ró, Ìpẹ̀tùmọdù jẹ́ ọ̀kan ńbẹ̀. Létí odò Ìsasà, gbogbo ẹni tí ń bọ̀ l'Ọ́yọ́, tí ń bọ̀ látọ̀yọ́, tí ń bọ̀ látọ̀fà, tí ń bọ̀ láti Òṣogbo, tí ń bọ̀ látẹ̀dẹ́, tí ń bọ̀ láti Ìwó, lo and behold, Ìpẹ̀tùmọdù ni wọ́n gbà wọlé Ifẹ̀. Mo láǹfààní àti sọ fún ọ wípé ńgbà tí Ọ̀rànmíyàn lọ Ilé-Ifẹ̀ tó fẹ́ lọ lé Aláyémọrẹ kú, Ìpẹ̀tùmọdù kan náà ló ti dúró. Ńgbà táwọn Mọdákẹ́kẹ́ kúrò ní Ọ̀yọ́ tí wọ́n lọ sí Ilé-Ifẹ̀, Ìpẹ̀tùmọdù kan náà yìí ni wọ́n ti dúró. Ìtàn fìdí ẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Lẹ́yìn tó túmọ̀ sí wípé níbi tí mo wá fẹ́ mú yọ ni pé Apẹ̀tùmọdù kì í ṣe ọmọ Odùduwà, ọmọ Ọbàtálá ni. So ẹ má bínú. Ọ̀rọ̀ àtọ́núfọ̀ òròlú ni wọ́n jọjọ́ ọmọ Ọbàtálá. Adé aládìkún tẹ gbà f'Aláàfin yín, à ń bọ̀ níbẹ̀ tá a bá dórí ọ̀rọ̀ Sunday Igboho pẹ̀lú ìrìn àjò ẹ̀ sí Ilé-Ifẹ̀. So now ẹja tẹ̀síwájú. Onípẹ̀tù and Ọ̀rànmíyàn, the progenitor of the Aláàfin dynasty, notably absent from this genealogy is the Ooni of Ife. As Ashipa emphasized,
there was never any mention of Onírìṣà among Oduduwa's direct descendants. Ọ̀rànmíyàn, a fairy warrior, once ruled in Ile-Ife but left in search of new territories. Despite warnings from then custodian of Ife, Onírìṣà. Ṣé gbọ́ báyìí? Àwọn òpìtàn ìkẹyìn sọ wípé Ọ̀rànmíyàn ti kọ́kọ́ lògbà nílé Ifẹ̀, ó ti kọ́kọ́ rule nílé Ifẹ̀ gẹ́gẹ́ bí ọba irọ́, kó tó lọ sọ́yọ́ irọ́. Ó lọ Ọ̀yọ́ ló ti wálé wá jọba lẹ́yìn ọba Lùfà Aláyémọrẹ. Wọ́n wá nígbà tí ń lọ o, ẹnìkan tí ń jẹ́ Onírìṣà sọ wípé kó má lọ kó dúró, ṣùgbọ́n torí pé ó fẹ́ tẹ ìlú mi ìdó kọgbà ó dorí kọ̀nà ó lọ. Wọ́n ní despite warnings from the then custodian of Ife, olùtọ́jú àṣà olùtọ́jú ìṣe nílé Ifẹ̀, olùtọ́jú ẹ̀sìn nílé Ifẹ̀, Onírìṣà gẹ́gẹ́ báwọn ṣe pé o. Wọ́n ní bẹ́ẹ̀ o, he conquered many lands. Ọ̀rànmíyàn ni wọ́n sọ pa rẹ̀. He conquered many lands and out of pride refused. He conquered many lands. He suffered defeat against the Ìbàrìbàs. Ẹ gbádùn mi dáadáa. Ọ̀rànmíyàn ṣe lágbára tó. Tọ́ṣẹ́gun lé tọ́ṣẹ́gun lóde ìgbà tó gbọ́dọ̀ àwọn ìbà tó kojú ogun pẹ̀lú àwọn Ìbàrìbà wọ́n ṣẹ́gun ẹ̀. Ọ̀rànmíyàn ò dàgbalẹ̀, ilé ìpínlẹ̀ Tápà ló fún nílẹ̀. Inú fi fẹ́ mọ lọ́wọ́ ilé ìpè, wọ́n fira wọn dọ́rẹ̀ ní alágbára rèé wa, báwo bá ríra wa wọn àfirùkẹ̀rẹ̀ yọ̀. Bó níṣòwò méjì bá fojú kanra wọn apò òréré ajé, bó lólùfẹ́ méjì bá fojú kanra wọn arẹ́rìn ìjìnlẹ̀, wọn adọ́wẹ́kẹ̀ síra wọn. Inú fi di pé ọ̀dà náà ẹ̀ mú bí ẹ̀ káwọn èèyàn yín bẹ̀. Ẹ máa jayé ọlá lọ. Gbọ́n sì dé Kàtúngà nù o. Àbí Kàtúngà jẹ́ orúkọ ìran Yorùbá. Sọ́jọ́ orúkọ ìran Káàárọ̀ Oòjíire. Lẹ́yìn Kàtúngà Ọ̀yọ́ ń bolo tún ti gbọ́ Kàtúngà. Kò sí máa bí. Ọ̀rọ̀ ni though he conquered many lands, he suffered defeat against the Ìbàrìbàs and out of pride refused to return to Ile-Ife. Instead, he founded Ọ̀yọ́, where the Aláàfin dynasty flourished. This act symbolized Ọ̀yọ́ emergence as a political and military force independent of Ife's spiritual authority. No, wọ́n ní ẹjẹ́ ẹlẹ́ẹ̀gún ni, wọ́n ní ẹsọ́rọ̀ ẹlẹ́ran díẹ̀ wà ń bẹ̀. Ẹlẹ́ẹ̀báfẹ̀ tán, ẹ̀ ń relate mọ́fẹ̀, ẹ̀ ń àtàṣe ara yín mọ́fẹ̀. Ẹ gbà pẹ́fẹ̀ lórí irun tí ọmọ tí yín fẹ́ ga ju bàbá ẹ̀ lọ. Onírìṣà lè mọ́ jẹ́ direct father to Ọ̀yọ́, ṣùgbọ́n orí àpèrè baba ńlá baba yín ńlọ Onírìṣà wà, yín tó sọ ní di baba gbogbo wa nu. Ẹ̀yin ọ̀fẹ́ gba ilé yín o, ṣùgbọ́n táyì sọ ní ìsìn ni pé olùtọ́jú àṣà olùtọ́jú òòṣà olùtọ́jú àwọn ẹ̀sìn ńlọ Onírìṣà dúró fún, ṣùgbọ́n Ọ̀yọ́ dúró gẹ́gẹ́ bí alákòóso ètò ìlú ètò òṣèlú láti complement spirituality prowess Ọọ̀ni. Nǹkan kan ò lè complement kankan tí ó bá ti sí relationship láàrin wọn. Nǹkan máa ń fi kún nǹkan ní tọ́jọra wọn. Ọ̀gbọ́n Yorùbá ní bí irin bá já irin la fi so. Bí lẹ̀kẹ̀ bá já òwú inú ẹ̀ àkọ́kọ́ lábájá pọ̀kùn yẹn kankan la fẹ́ fi so lẹ̀kẹ̀ o. Wọ́n ní ìlẹ̀kẹ̀ mi jámà tó so okùn ìgò tó kùn. Tó bá jọ́ pọ̀kùn tí ń bẹ́nu lẹ̀kẹ̀ yẹn la fẹ́ fi so lẹ̀kẹ̀ yẹn padà lágbára Ọlọ́run ẹ yọ kó nù lẹ̀kẹ̀ yẹn ni o. Ẹ yà dé ìlẹ̀kẹ̀ yẹn kù kẹ́ ẹ tó rí okùn yẹn so padà kó tó lè so lẹ̀kẹ̀ yẹn padà yàyẹ̀ká bẹ́ẹ̀ ẹ wo okùn mi fún. Ó túmọ̀ sí pé ẹ yà dé agbára yín kù. Ìgbéraga yín o apá yín tó ga o ẹ kọ́ lẹ̀ lẹ́tọ̀ àtàṣe ara yín mọ́fẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́ ẹ sọ ìlú mi tẹ́ ti wá fún wa á dẹ̀gbà pẹ̀lú yín. Nǹkan láwọn wá láti Sudan, bóyá Ethiopia lẹ́yìn ti wá ẹjá mọ̀, bóyá Chad ni ẹjá mọ̀. Now wọ́n ní Ọ̀rànmíyàn, a fairy warrior, once ruled in Ile-Ife but left in search of new territories. Okay, this act symbolized Ọ̀yọ́'s emergence as a political and military force independent
of Ife's spiritual authority. Ó dá o pẹ̀lú ètò ìṣèlú àwọn o agbára ogun jíjà àwọn o àwọn ò sí lábẹ́ àkóso Ilé Ifẹ̀ mọ́ mi ò ṣe mọ́ ó túmọ̀ sí pé òun ṣe tẹ́lẹ̀ ìmutí mọ́ ó túmọ̀ sí pé òun mú tẹ́lẹ̀ mi ò mutí rí yàtọ̀ sí n ò mutí mọ́ n ò jalè rí yàtọ̀ sí n ò jalè mọ́ n ò ṣàgbèrè rí yàtọ̀ sí n ò ṣàgbèrè mọ́ ntẹ́yìn bá lóun ò ṣe mọ́ ó ti ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nìyẹn ó túmọ̀ sí pé ti wà lábẹ́ àkóso Ilé Ifẹ̀ tẹ́lẹ̀ kẹ́tù sọ bẹ́ẹ̀ sí lábẹ́ àkóso Ilé Ifẹ̀ mọ́ wọ́n dá o ọmọ ti tó lọ́kọ́ ó ti lọ́kọ́ o a ti tẹ bùdó ti wá dó alágbára a ní nǹkan tá a lè fi ṣèlú fúnra wa ọmọ ti dá léyà bí òkété kò túmọ̀ sí pé ọmọ ò gbọdọ̀ ní ìbọ̀wọ̀ fún àgbà fún bàbá ẹ̀ mọ́ orírun lórírun ọmọ jẹ́ ilé ìtawò ní gbà pẹ̀lú yín nu torí pé èèyàn fẹ́ gbà pẹ̀lú wa pé Ilé Ifẹ̀ lórírun yín ẹ̀ẹ́dẹ̀ fẹ́ gbà wípé Ilé Ifẹ̀ láṣẹ àti agbára jù yín lọ o lè mọ̀ jẹ́ nínú ètò òṣèlú tá à ń lò lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà but it is historically tó dẹ̀ ti wọ́n establish bẹ́ẹ̀ bó ṣe wà láì tẹ̀kọ́ sí ó ń bẹ ní ìsìn bẹ́ẹ̀ ni ó sì máa rí títí ayé àìnípẹ̀kun irrespective ariwo tó wù kọ́ yọ ọpa irrespective ìjàgbá tó wù kọ́ yọ ọjà gbogbo ìjàgbá tẹ́jà ìsìn lẹ́ẹ̀ máa fi pàdé èmi àwòkàn dáwọ̀rọ̀ àwọn kò ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bí mo wí níjọ́ ní mo ní ẹ̀kọ́ lẹ̀kẹ́ kọ́kọ́ mi tì í ńgbà tọ́rọ̀ yìí ó bá fi parí o mo ní agbára Aláàfin òní tó bó ṣe tó mọ́ iyì Aláàfin òní tó bó ṣe tó mọ́ Ọ̀yọ́ dẹni ẹ̀sìn Aláàfin ó dẹni yẹ̀yẹ́ ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀ asọ̀rọ̀ṣẹ kì í sọ̀rọ̀ nù. Now wọ́n ní from Ashipa's perspective Onírìṣà was more of a regent who held sway in the absence of Ọ̀rànmíyàn but never a direct descendant of Odùduwà. Therefore, to call the Ọọ̀ni the Aláàfin's father is historically misplaced. Ọgbọ́n nǹkan báwọn wọ́n ní nínú ọ̀rọ̀ Àṣìpa kì í ṣe Àṣìpa Ọ̀yọ́ o ọ̀gbẹ́ni Àṣìpa tí wọ́n lọ́kọ̀ tán ni o Onírìṣà was more of a regent. Onírìṣà was more of Adélé. Adélé la lè pé Onírìṣà tó dilé mú lẹ́yìn Ọ̀rànmíyàn bí ẹni tọ́kọ̀ tẹ́yìn ọ̀bá kú rí bí ẹni tọ́kọ̀ àpilẹ̀kọ́ yìí ọ̀bá fọ́nú báwọn tí wọ́n gbé jáde ọ̀bá kú ní làákàyè tí wọn ò kú níyè ńgbà tẹ́ ní Onírìṣà dilé mú fọ̀rànmíyàn dọ́sí mi ìwé fọ̀rànmíyàn ńgbà tí Odùduwà ti rèwàlẹ̀ àṣà o tó ti lọ bí àgbáre o ẹnìkan kan wàá jọba mọ́ kọ́ Onírìṣà ó tó débẹ̀ ọba ti jẹ kọ́rànmíyàn ó tó padà dé ká ní ìmídélè tí Odùduwà wàjà ẹnìkan wá wà lórí ìtẹ́ Ọ̀rànmíyàn wá padà dé alẹ́sọ̀pọ̀ dilé mú fọ̀rànmíyàn sọ dilé mú fáwọn ọba tó kù náà Ọọ̀ni ìwú lọ́wọ́ dilé mú fáwọn ọba tó kù ńgbò gbàwó la bẹ̀rẹ̀ sí ní pé ọba Ilé-Ifẹ̀ ní Ọọ̀ni tìfẹ̀ Ọọ̀ni Ilé-Ifẹ̀ gangan Olúfẹ̀ wọ́n pè wọ́n tẹ́lẹ̀ Olúfẹ̀ Àbùrẹ́ ọmọ adádé owó rẹ̀ mọ̀ ẹni ọba lòun fẹ́ tún tàn kọ́ ẹjọ́ yé wọn pé kò rọrùn bẹ́ẹ̀ àti pé àwọn nǹkan kan ń bẹ tí ò ṣeé yí padà. Now wọ́n ní therefore call the Ọọ̀ni the Aláàfin's father historically misplaced ó depend lórí òye tẹ́ ẹ fi gbé làákàyè tẹ́ ẹ fi gbà á gbogbo ọmọ kóòtù òjíire bí lọ́mọ wípé Ilé-Ifẹ̀ lórí ìrun àwọn ibi tá a bá wá pè lórí akífi tẹ́lẹ̀ ibi tá a bá pè ní àmù tó sun àbí igi tó sun oríṣiríṣi tó ní oríṣiríṣi ẹ̀ka ní Ilé-Ifẹ̀ jẹ́ o Ilé-Ifẹ̀ ló ní gbòǹgbògi òun ló wá ní ẹ̀ka tó pọ̀ àwọn ẹ̀ka yẹn ló wá so èso tó pọ̀ tí ń jẹ́ Káàárọ̀ Òjíire lénìí tàwa sọ pé ilẹ̀ Káàárọ̀ Òjíire àwọn gbà wípé Ilé-Ifẹ̀ ní orírun àwọn wọ́n wá gbà wípé ẹni tó jókòó sórí àpèrè Oòduà ní bàbá àwọn Ọ̀yọ́ yín nìkan ni ọgbà bẹ́ẹ̀ àwọn ọ̀rọ̀ afẹ́kẹ́ gbà àwọn agbè sí condition wípé ẹ gbà ó àràbà ní bàbá lọ́jọ́kọ́jọ́ ẹni abálàbà ń bàbá Ilé-Ifẹ̀ ní bàbá gbogbo wa Ọọ̀ni tí Ilé-Ifẹ̀ ń bàbá gbogbo wa Ilé-Ifẹ̀ lórírun wa Ọọ̀ni tí Ilé-Ifẹ̀ lórírun bàbá gbogbo wa ẹ̀yin nìkan lẹ́yìn ọgbà tí yín nìkan ọ̀dẹ̀ change nǹkan kan lọ́dọ̀ tiwa wọ́n ní building on this
Jídé Adéṣínà, in his widely respected essay, warned that Yoruba history must not be reduced to myths twisted for political advantage. History, I quote, he wrote, is not simply a collection of myths told around fresh firesides. It is the living memory of a people, their compass, and their inheritance. Yes, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí lóòótọ́, a jẹ́ pé Ilé Ifẹ̀ la jogún gẹ́gẹ́ bí àmú wa. Àpèrè Oòduà la jogún gẹ́gẹ́ bí àpèrè àkọ́kọ́ tí ọ̀pọ̀lọpọ̀ àpèrè ti jáde látara rẹ̀. Ẹ ti rí pé ẹ̀yin lè fẹ́ dorí ìtàn kodò. Ẹ ti rí pé ẹ̀yin lè mú àtàmọ́ màtàmọ́. Ẹ ti rí pé ẹ̀yin lè fẹ́ Ogúnkógún tẹ̀ wá ń pàtàkìtàn kiri. Now, Ooni Adesina argued that the Ooni's throne derives from ritual primacy, not genealogy. Odùduwà conquered Ife, imposed its structures, and left behind the sacred headquarters, but this did not make the Ooni his biological heir. Ntí àwọn òpònú wọ̀nyí ń sọ náà ni wípé Ooni kì í ṣe direct son tó Odùduwà. Bóyá làákàyè ò sí fún wọn tó, àbí wọn ò gbàgbọ́ yé tó, àbí wọ́n gbọ́ wọn kọ tí ọ̀gbọ́n sí i wípé àwọn alágbára ní ìjọba Ilé Ifẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńgbà wáṣẹ̀. Kò sí ọmọ ọba kan tó bẹ̀rẹ̀ sí ìjọba. Eléyìí ó bẹ̀rẹ̀ láyé Ọbalùfọ̀n. Ọbalùfọ̀n Ògbógbódirin ló bí Ọbalùfọ̀n Aláyémọrẹ. Níbi tọ́mọ ọba ti bẹ̀rẹ̀ sí ìjọba náà nù o. Àwọn alágbára ní ìjọba lẹ́yìn Ògbógbódirin, Ọ̀rànmíyàn alágbára ní, kì í ṣe Ilé Ifẹ̀ ló wà, kì í ṣe pé Ifá ló mú. Ọ̀yọ́ ló ti wá jìjàgbá dé. Bákan náà l'Ákìtì. Ayíkítí, bákan náà l'Ayíkítí. Ìbàdàn ló ti wá dádé Ilé Ifẹ̀, Ọ̀jájá àkọ́kọ́. Káwọn tí ọmọ tàn tàbí tí wọ́n rò pé dandan ni káwọn ó kó tàn jáde kí wọ́n yí pàtàkìtàn lẹ́nu. Now, Adesina argued, okay, Odùduwà conquered Ife, imposed his structure, and left behind the sacred headquarters. Left behind the sacred headquarters. Odùduwà ó dàgbàlẹ̀ gẹ́gẹ́ bí táwọn sọ. Ó wá fi àpèrè tó bí ọlá jùlọ, tó tóbi jùlọ sílẹ̀ ńgbà tí ń lọ. Ẹ wá lẹ́ni tó jókòó sórí àpèrè yẹn torí pé Odùduwà gangan kọ́ ló bí, torí ẹ̀ ni ò sí jẹ́ bàbá àti torí ẹ̀ lẹ́yìn sí gbà pé bàbá yín ni. Ẹni abálábà wọn ń pè ní bàbá o, kì í ṣẹni tó fi adọ̀dọ̀ díẹ̀ bí yàn nìkan ni wọ́n ń pè ní bàbá. Ẹ ń gbani wò, ẹ ń gbani tọ́, bàbá ẹni ni, ẹ ń ju bàbá ẹni lọ, bàbá ẹni ni, ẹ ń tó ní bí, bàbá ẹni ni. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ẹni Ọ̀yọ́ láti gba kádàrá kẹmọ́bà àgbà kodoro kan yìí. Ẹ ti ń dẹni ẹ̀sẹ̀, ẹ ti ń dẹni yẹ̀yẹ́ o. Oríṣiríṣi àwọn òpìtàn ti ń jáde láti nullify ìtàn yín torí ìtàn yín ò fẹsẹ̀ múlẹ̀. Ìtàn yín base lórí Ọ̀yọ́ nìkan, kò base lórí ilẹ̀ Káàárọ̀ Oòjíire tó kù. Bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀tàn lọ́ọ̀dọ̀ Ẹ̀gbá sọ pé àwọn ti ṣẹ́gun yín rí. Bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀tàn lọ Ògbómọ̀ṣọ́ sọ pé àwọn làwọn jẹ́ kẹ́ ẹ rí bí ibi tẹ́ wà dúró sí, àwọn làwọn dáàbò bo yín. Bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀tàn Ìjàyè, àwọn ọmọkùnrin mi ò sọ pé ṣe ti yá gbàgbé ìtàn ni. Àwẹ̀ ńlẹ̀ńlẹ̀ ń bẹ́ ń bá ń jìjà lẹ̀, wọ́n ṣẹ́gun yín nílé ẹjọ́. So wọ́n ní headquarter, but this did not make the Ooni's biological heir. Kò pọn dandan. The Aláàfin, on the other hand, descends directly through Ọ̀rànmíyàn, one of Ọ̀kànbí's 7 sons. So Odùduwà kìí ṣe, àbí Ọ̀rànmíyàn kìí ṣe ọmọ Odùduwà, àwa mọ̀ bẹ́ẹ̀, àwa sọ bẹ́ẹ̀. Odùduwà àbí Ọ̀rànmíyàn kìí tó wá ṣe ọmọ Ọ̀kànbí kankan. Débi pọ́kànbí máa bímọ méje. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tẹ́ ẹ̀ka lọ́mọ Ọ̀kànbí ń lọ jẹ́ pé ọmọ Ọbàtálá ni wọ́n. Tàbí ọmọ ẹlòmíì tí wọ́n jọ wà nílé Ifẹ̀ láyé Odùduwà.
àwọn ọmọ kan wà tọ́jọ́ pé ọmọ ọ̀rá ń fẹ̀ ní wọ́n gbogbo ọmọ kọ́ lọ́mọ Odùduwà kájọ mọ̀ bẹ́ẹ̀ nígbà tí ìṣèpọ̀ Odùduwà nìkan lọ́lọ́run dá sílé Ifẹ̀ àbọ̀ Odùduwà nìkan ló wà nífẹ̀ àwọn èèyàn náà wà ń bẹ àwọn náà bímọ wọ́n níyàwó wọ́n bímọ àmọ́ ọmọ tí wọ́n náà ní wọ́n lẹ́nu ọ̀rọ̀. This clarification underscores the ritual primacy is not the same as genealogical superiority, while the Ooni presides over Oduduwa's shrine as custodian of sacred traditions. This role does not make him Alaafin's progenitor, confusing metaphorical fatherhood with biological lineage. Adesina insisted is a distortion of Yoruba memory. Well, to the best of that, Adesina, torí pé ibi tá a bá mọ̀ lóde làákìlú mọ́ ìyẹn sì dàgbà kọjá ní tí ò bá mọ̀ ó pàdé àgbà lọ́nà oníkọ́kọ́ ọlọ́gbọ́n bó bá jágọ̀ ló bá dàgbà tó bá ní ni yóò fi tọrẹ gbogbo ìpìtàn náà kọ́ ni wọ́n sòótọ́ pẹ̀lú tàn gbogbo náà dẹ̀kọ́ lọ́mọ̀ tàn dẹ́kun kò dùn ibi wọ́n mọ̀dé náà wọ́n sọ dé ibi wọ́n mọ̀dé náà làágbàjọ tá a sọ dòdìndì. Indeed, Yoruba kingship language often refers to priests, elders, and custodians as father or mother. Bẹ́ẹ̀ni, bàbá o, yèyé o. But this is metaphorical, not biological. The Ooni is baba in a ritual sense. N táwọn ṣàdúró lé lórí ni pé abọ̀rìṣà lọ́wọ́ ni. Ipa abọ̀rìṣà ló sì wà. Àìlọ́pọlọ tó tó ni. Not in the genealogical hierarchy of Oduduwa's descendants. Pé kì í ṣe Odùduwà ló bí àdúpẹ́. Odùduwà ló bí o, Odùduwà kọ́ ló bí o, orí àpèrè Odùduwà ló wà. Ó jẹ́ baba gbogbo ìran káàárọ̀ oòjíire. Archaeological evidence strengthens this argument. Ife has yielded extraordinary bronze and terracotta masterpieces, highlighting its status as a religious and artistic center. So you can still recognize the prowess of Ile-Ife as a religion and artistic center. Yet, scholars like Frank Willett and Jacob Olupona affirm that Ife was never an imperial power. Its primacy was spiritual, not political. Ẹnba ní spiritual primacy, kí ló dé tí ò lè ní political primacy? Kò ní political primacy. Wọ́n dẹ̀ láwọn ìjòyè tiẹ̀, wọ́n dẹ̀ láwọn ọba lábẹ́rẹ̀, wọ́n dẹ̀ láwọn ẹ̀ṣọ́. Political kílẹ̀ tó wá ń sọ kílẹ̀ tó wá káàkiri. Kí gbogbo èèyàn máa kógun jàlú bíi tọ̀dọ̀ yín. Abẹ́ ẹ̀gbọ́, ogun kọ́lẹ̀ ń jà nígbà náà, olè lẹ́ ń jà. Ká gbálẹ̀ onílé ká fi bo tẹni. Ká sọra ládàgbà lọ́wọ́ mẹ́rin baálẹ̀ jòǹtóló. Ẹ̀rọ kógun jà wọ́n ń bí. Ẹ̀kẹ́rù wá. Kọ́mọ aládé ó lè rí oúnjẹ, kó lè dìjà kó lè dogun, kọ́mọ aládé ó lè rí oúnjẹ. Ẹ wá ń sọ̀rọ̀ nípa empire tó ti ṣubú tí ò lè dìde mọ́, empire tá a lè rí mọ́, empire tá a bá láyé, empire tá a mọ̀ nǹkan kan pa ẹ̀, empire tí Fúlàní tán gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, wọ́n gbọ̀n yẹ́bẹ́ ìgbà tí wọ́n bá ń kú lùbọ̀ náà ṣe kú. Kú empire wo nìyẹn? Now, Ọ̀yọ́ by contrast emerged as a mighty empire under Alaafin's rule. Its cavalry armies dominated West Africa. West Africa debo. Kò sínú tán Ghana. Pàlàfin dominate àwọn. Kò sínú tán Togo. Pàlàfin dominate àwọn. A lè rí ọmọ Yorùbá ní Ghana, a lè rí ní Togo, a lè rí ní Republic of Benin. A lè rí ní Sierra Leone, a lè rí ní South Africa, a lè rí ní Côte d'Ivoire. Kò túmọ̀ sí pàlàfin dominate wọn. Ọmọ Yorùbá wà ń bẹ̀ ní ọrọ̀ ajé wọn bá lọ. Àwọn tó wọ ẹrú sọ síbẹ̀, tó sọ síbẹ̀, ó pọ̀ láàrin wọn. Ẹ wá sọ pé West Africa, ìlú mélòó ní West Africa? Bóòlù Aláàfin ṣe rìn débẹ̀. Ta lọ́rán lọ? Sáwọn ò ní àkóso lẹ́yìn wọn tí ń ṣàkóso ìlú wọn tẹ́lẹ̀. Ṣé wọn ò lálágbára ń lu tiwọn? Èèyàn mélòó l'Aláàfin rán lọ? Tán fi tẹríba fáṣẹ rẹ̀. Ẹ yé pọ́n jẹ̀bẹ̀ lákìsà kẹ́ yé pọ́n rọ́léwé. Kẹ́ yé pera yín ní tẹ́ ẹ̀ jẹ́. Ẹ get out. Its cavalry armies dominated West Africa with figures like Aláàfin Abiodun and Aláàfin Atiba
shaping regional geopolitics to suggest that the imperial rulers were grandchildren of the Ooni would be, as Adesina concluded, historically absurd. Well, ẹ jẹ́ sáré gbà ṣẹ́jú bíi méjì nínú ìṣẹ́jú yín. Pẹ̀lú ògo Ọlọ́run tí ń bá padà dé, á tẹ̀síwájú. Ẹ ṣé púpọ̀. Pro Limited, ilé-iṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé, ọ̀gá ni wọ́n jẹ́. Sisifa Gold Farm Estate, kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa, Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni. Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé, àgbà ọ̀jẹ̀ ní ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn lóní Treasure Homes tó wà ní Lasamaja, 3-bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní 75 million naira. Wọ́n ní 2-bedroom apartment lábúlé Ẹ̀gbá, 50 million naira wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní 3-bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, 17.5 million naira ní. Bóyá tó lóhun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀ 1.5 million naira ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr. Olúṣọlá, ẹnu oníkan láti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀. Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Agview Pro stands for. Through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obofomi Owode local government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crops. And while some have taken possession already, you can see the name, some have cleared. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming and their plants are already growing in less than 2 months. Ọ̀rọ̀ lẹ ti gbọ́n, àsùngbàgbé òní kan mi, ó yá ní mọ̀nà wá. Ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ló gbé iṣẹ́ wọn lárugẹ. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò wa. Pẹ̀tùkù dédé àkókò yìí ò ń bì kíbi tẹ́ bá ti láǹfààní àti láti máa wò mí láti máa gbọ́ mi. Ọ̀dọ̀ bàbá wòlíì Reuben Àìkọ̀rẹ́, ikọ̀ àti ìríjú Olódùmarè àgbà wòlíì Prophet Reuben Àìkọ̀rẹ́. Bàbá mo kí n pé kú kalẹ̀. Ẹ ṣé olóòtú. Oríṣiríṣi nǹkan lè dá máa ń dojú kan lé ayé. Ìkan nínú ẹ̀ là ń pè ní ogun ojú kan. Bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí a pè lógun ojú kan, wọ́n fẹ́ kẹ́ bá mi sọ níwọ̀nba irú ogun wo là ń pè lógun ojú kan. Bákan náà, ọ̀nà wo la lè gbà bọ́ kúrò nínú ogun ojú kan. Ogun ojú kan jẹ́ ogun amúnilẹ́rú, ogun amúnisìn, ogun afàsìkò ẹni ṣòfò. Ibikíbi tí wọ́n bá ti ń fi ogun ojú kan bá àyàn jà, èèyàn máa sáré, yóò máa gbìyànjú, yóò máa làkàkà, yóò máa ṣe gbogbo ipá tó lè ṣe, ṣùgbọ́n àṣeyọrí ò ní sí ńbẹ̀. Ẹnikẹ́ni tí ogun ojú kan bá ń bá jà, ń tẹ́ ṣàkíyèsí ni pé yóò máa ṣiṣẹ́ bí erin, yóò máa jìjẹ ìlérí, yóò máa kówó ńlá jọ, ṣùgbọ́n kò ní tí ó fi ṣe. But ogun ojú kan ó dàbí atẹ́gùn tí èṣù ń fẹ́ tàbí tí ogun ìdílé ń fẹ́ sí ni. Ogun yẹn ló dé bá Abrahamu, ogun ojú kan. Ogun ojú kan yẹn la máa ń pè ní ogun àníjẹ́ kó lọ, ogun amúnilẹ́rú, ogun àníjẹ́ kó nídàgbàsókè. Ó dàbí ọmọ kékeré tá a bí, ó yẹ kó máa wọ́, kó máa rákòrò kó rákòrò, ó yẹ kó dìde mọ́ nǹkan kò dìde, ó yẹ kó máa rìn kó rìn, ó yẹ ó sọ̀rọ̀ kó sọ̀rọ̀. Ogun ojú kan ni o, kò nílé kó lójú kan, kò nílé kó lójú kan. And then àwọn kan wà tó máa ń ta ọ̀fọ̀ ogun ojú kan náà sí, tó yẹ pé wọ́n á kàn ràn ọfà stroke sí wọn ni. Ìmí láti dá wọn gúnlẹ̀, ìmí àìsàn
tí wọ́n kàn mọ́ wádìí tó ní rí òun náà fi ń jà and then gbọ̀n bá tarú nǹkan bẹ́ẹ̀ sí yàn èèyàn wà lójú kan ẹlòmíì iṣẹ́ tó ń ṣe ó yẹ kó láṣeyọrí ó yóò nígbèga kò nígbèga. ẹlòmíì kó tó di pé yóò nígbèga láti kú níbi tó wà yẹn bọ́ síbòmíì wọn ò ní jí ó lè kúrò. bẹ́ẹ̀ ni ẹlòmíì ìrìn àjò ló wà lóòótọ́ ṣùgbọ́n ogun ojú kan láti lù ú ibi ó ti kú ò láti ìletò tó ti kú ò láti fámìlì tó ti kú ò wọ́n ń fi ojú kan mọ́nítọ̀ ẹ̀ àwa máa sáré a máa ṣe gbogbo tó lè ṣe kò ní rí ṣe ogun ojú kan ni. náà ẹni tó gun ojú kan bá ń bá jà ọ̀nà àbáyọ wà ó ní Jésù ó lè yanjú ẹ̀ nípasẹ̀ wòlíì tó lọ ń bá fi rán torí wòlíì ti pọ̀ nù ayé gbogbo ara ti bá wòlíì mi pàdé àwọn kan ní àwọn ti bá pàdé àwọn tí Bíbélì sọ̀rọ̀ wọn ń bẹ nínú ayé bẹ́ẹ̀ ni and then n tó wà ń bẹ̀ ni pé èrí tá a bá ti ní yóò jẹ́ àmọ́ bá a ṣe wà bá a ṣe dí pẹ̀lú ẹni tó nírú èrí tá a ní ìgbà míì wà tó yẹ pé ẹni tí ò lè rí tá a ní wòlíì tí ò lè rí tó dẹ̀ sọ̀rọ̀ ẹ fún kò fìgbà kan lè rí yẹn rí yóò kàn máa wò ni ṣùgbọ́n Jésù ó ti fi rán àwọn kan nínú àwọn tó fi rán ni mo wà a pọ̀ bẹ́ẹ̀ o kì í ṣèmi nìkan o ṣùgbọ́n n ta béèrè rí kí ni wọ́n béèrè pé kí lọ́nà àbáyọ àwọn èèyàn tá à ń gbọ́rọ̀ yìí tá a wà lógo ojú kan ṣáà ṣe tán fọ́nà àbáyọ ṣé à ń wá ojútùú sọ́nà àbáyọ tá a bá ń wá ọ̀nà àbáyọ rèé ẹja wojú Ọlọ́run lórí ti ń ṣe wá kí ló ń ṣe wá ẹja wojú Ọlọ́run ìgbọ̀n bí kán tó bí Jésù láti sọ pé Jésù ni ó máa jẹ́ àsọtẹ́lẹ̀ wá látọ̀run pé Jésù ni ó máa jẹ́ àǹdẹ́gbọ̀n bí orúkọ yẹn náà ń pè ó wá túmọ̀ sí pé tá a bá wojú Ọlọ́run ọ̀nà wo lè tọ́ láti kúrò ní ogun ojú kan á dẹ̀ lè bọ́. nípa ìwádìí nípa àsọtẹ́lẹ̀ nípa bàbá ẹ máa sọ wípé kò di dandan ìgbà táwọn èèyàn bá fojú kàn yín bẹ́ẹ̀ni kí wọ́n tó wá ojú Ọlọ́run pé ẹ máa ń sọ̀nà fún èèyàn lórí fóònù ẹ bá ń sọ fún wọn kẹ́sì sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n bá yín sọ ẹ mọ̀ tábánikà sọ̀rọ̀ àní lè ṣàlàyé ẹ̀ tán bí wọ́n lè láǹfààní àti. bẹ́ẹ̀ni ìdá kan gbogbo àwọn tí wọ́n ń pè mí tí wọ́n ní ẹ̀rí through page yìí àti káàkiri wọ́n máa ń pè mí lórí fóònù àǹdẹ́ bá bá pè mí ń sọ fún àdẹ̀sí ń tọ́lọ́ ń bá wí Ọlọ́run ọdẹ gbọ́ ẹ̀yin náà Ọlọ́run gbọ́ tí ẹ kú olójú kan gbogbo ọmọ yín tán dè mọ́lẹ̀ wọ́n kú olójú kan ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ pè mí sí rè lórí WhatsApp 070 84 74 20 61 070 84 74 20 61. nọ́mbà bàbá wòlíì náà lélẹ̀ lẹ́ẹ̀kan sí 070 84 74 20 61 àlàáfíà ní fún yín. ẹ káàbọ̀ padà mo lérò pé àwọn ń gbọ́ ìtàn àwọn Ọ̀yọ́ tí wọ́n ń pa á bọ̀ ẹjá tẹ̀síwájú láìsí àfiwé àti àkàwé kan tààrà ó ní Ifá the Yoruba divination system also supports this separation as Professor Wande Abimbola and other scholars show. Ifá recognizes Oduduwa as the progenitor but never places the Ooni above Oromiyan's lineage. Nítorí kí wọ́n àwọn ọba Ilé Ifẹ̀ ọmọ jẹ́ sódùdúwà ló yẹ kí wọ́n máa jẹ́ lọ. Kí Aláàfin kẹ́ tó máa jẹ́ Aláàfin ó kọ̀ wọlé ń jẹ́ tẹ́lẹ̀. Gbogbo ayé ní fẹ́ ìkékúrú orúkọ àtòkọ̀ nagijẹ tí wọ́n máa fi pè é tí yóò jẹ́ ìdámọ̀ fún onítọ̀hún. Gbogbo ìlú wa tó lórúkọ lónìí nǹkan kan ló bẹ̀rẹ̀ rẹ̀. Ìlú tá a dá sí ẹ̀bá ọ̀gbọ̀n ni wọ́n ń pè ní Ìbàdàn. Níbi tí ẹṣin ti gbé yọ̀ ni wọ́n ń pè ní Ọ̀yọ́. Ilẹ̀ tó tẹ́jú tó fẹ̀ ńlá ń pè ní ilẹ̀ yìí fẹ̀, ilẹ̀ Ifẹ̀, ilẹ̀ Ifẹ̀. Ìlú tá a ti pa ẹtu tá a fi bọ odù ni wọ́n sọ di ìpẹ́tùmọ́dù. Ó ní tó pilẹ̀ gbọ̀ngàn ó ní tó pilẹ̀ ọdẹ òmu kì í ṣe pé ọdẹ òmu ni wọ́n dédé ń pè nípìnlẹ̀ ìṣẹ̀lẹ̀ lọ́ṣẹlẹ̀ tó dìtàn. Inú ìtàn láti wá mú ọkọ̀ jáde ẹyẹ pọ́nrán lẹ́wẹ́ ẹyẹ pọ́jẹ̀bẹ̀ lẹ́kìsà. Ọ̀ọ̀ni gangan kọ́ là ń sọ apèrè Ọ̀ọ̀ni là ń sọ ń pa rẹ̀. Orúkọ Ọ̀ọ̀ni kọ́ là ń sọ apèrè yẹn gangan là ń sọ ń pa rẹ̀ apèrè Oòduà.
ẹnikẹ́ni tó bá ti jókòó síbẹ̀ ń lójú Aláàfin lọ. Ẹni tó bá ti wá jókòó síbẹ̀ ni wọ́n ń pè lọ́ọ̀ni. Ọ̀ọ̀ni ọ̀nà ni baba f'Aláàfin o. Ẹ ṣe kábíyèsí f'Aláàfin o, kábíyèsí o. Kí ni wọ́n wá sí f'Ọ̀ọ̀ni? Wọ́n ń wórí f'Ọ̀ọ̀ni. Wọ́n ń wórí f'Ọ̀ọ̀ni. Tó bá rọ̀ ní rìṣà, ọba ó sì máa wù ọ jẹ. Bọ́ọ̀ wá láti ìdílé ọba. Wọ́n ní Ifá recognizes Odùduwà as the progenitor but never places the Ọọ̀ni above Ọ̀rànmíyàn's lineage. Kí l'Ọ̀rànmíyàn lineage? Instead, it stresses interdependence, Ifẹ̀ as sacred origin, Ọ̀yọ́ as political head, Ìbàdàn as military command. Can you imagine? Sáàmù tẹ́ ẹ fẹ́ sọ mọ́. Ọ̀pọ̀lọ́ yín ọ̀mọ̀ ní odò mọ́ fẹ́ dà sáwúrú ju. Ẹ má dàrú. Bẹ́ẹ̀ bá dàrú dàpọ̀ àwọn kan ń bẹ tí wọ́n mọ̀ ọ́n sà tán mọ̀ ọ́n yọ lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn tí wọ́n lè ta ráìsì tí wọ́n yọ òkúta kéékèèké inú ẹ̀ kúrò. Àwa kan ń bẹ bẹ́ẹ̀. Tó jẹ́ pé bẹ́ẹ̀ bá gbé ráìsì ó gọ̀ọ̀dù fún wa. Àwọn ráìsì tí ń pàkúta ní jẹ́ bẹ́ẹ̀ á dá sínú tray. Á fọwọ́ yà lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ mọ̀ pé òkúta tí máa ń wà nú ẹ̀ náà máa ń jọ ráìsì ọ̀hún. Torí pé ráìsì yẹn máa ń fàlà lẹ́gbẹ̀ẹ́. Wọ́n máa ń jọra wọn. Á yọ lọ́tọ̀ọ̀tọ̀ ká má ba pàkúta. Ká má pàkúta àtàn. La fi ń bá yín gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ a fi ń yọ lọ́tọ̀ọ̀tọ̀. A dàbí èlùbọ́tẹ̀ ẹsẹ̀ lọ tó lè ta nínú. A fi àjọ jọ́. A da ìtasẹ́gbẹ́ kan. A rò ilé tó jórí jìnnà. Tó jórí jìnnà bẹ̀ lójúlówó tàn. Ìta yín pàrùpàrù tẹ̀ fi kún tàn. A bá yín yọ sẹ́gbẹ́ kan. Ẹ̀ tí mẹ́ni ẹ kò. Ẹ wá ní Ìbàdàn as military command. So ẹ gbà fún Ìbàdàn as military command. Kí ló tẹ wá ń bá wọn jà sí pé wọn ò lẹ́tọ̀ọ́ láti bá yín pín nínú ìgbìmọ̀ lọ́ba alága ìgbìmọ̀ lọ́ba. Ẹ lọ jókòó. The misrepresentation of the Ọọ̀ni as Aláàfin's father grew stronger during colonial and post-colonial times. European administrators unfamiliar with Yoruba political theology. Ẹ̀yin dẹ̀ ń gùn lọ́rọ̀ tí Lord Lugard sọ. Ẹ̀dẹ̀ sọ pé ìbò kan sọ̀tàn yín báyìí. Ńgbà tó fòfò tí ìbò sọ wípé Aláàfin is the head of Yorùbá obas. Ṣùgbọ́n ní ìsìn ẹ̀rọ sọ wípé ìbò kan ló gbé agbára lé Ọọ̀ni lọ́wọ́. N tó mú tẹ́ fi gbà pé ìbò sọ fún pé Ọọ̀ni ju Aláàfin ju Ọọ̀ni lọ. Ẹ gbọ́dọ̀ gbà yókù náà. Tọ́wọ́ látọ̀dọ̀ ìbò ní sọ̀tàn gbésí ayé yín. Ìbò tí wọ́n bá yín nínú ìlú yín ni wọ́n wá bẹ̀rẹ̀ sí sọ̀tàn gbésí ayé yín. Wọ́n gbìyànjú nínú àkọọ́lẹ̀ lóòótọ́. Ṣùgbọ́n àwọn èèyàn wa àwọn baba lọ sọ fún wọn kán tó kọ́ọ́lẹ̀. Wọ́n ní European administrator unfamiliar with Yoruba political theology often elevated one throne over another. Later, Nigerian politicians fueled the rivalry for their own advantage. Nigerian politicians ló fẹ́ rivalry. Àwọn bàbá yín ló kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀. Àwọn bàbá yín ni. Wọn ò lọ bí táràlú ń lọ. Wọn yìí tẹ̀sí bí ayé ń tẹ̀ sí. Níbi aráàlú gbogbo ìlú kọjú sí làwọn máa ń kọ̀yìn sí. This view is echoed by Professor Adérẹ̀mí Rájí Oyèládé, Mọ́gàjí Olúbàdàn of Ìbàdàn, who recalled that colonial records once ranked the Aláàfin as head of Yoruba kings. Colonial record with the Ọọ̀ni placed behind in status. Later, politics shifted favour towards Ọọ̀ni Adésọjí Adérẹ̀mí, an ally of Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, who gained prominence in the Action Group era. Politics ni àbí? Fídíò kan bẹ lọ́wọ́ mi tí wọ́n wá padà establish ìṣẹ́jú bíi 4-5 ni jẹ́ ohun tí mo fẹ́ ka ìbọ́yá ń rí lò ń bẹ̀ irọ́ mi ò ní rí lò yọ́gbà kó mi gan-an
yóò gba àákò mi gan-an so ìyẹn ni ò ní jẹ́ kí n lè lò ó. Having said that, eléyìí ò sọ wípé ká mọ̀ mọ́bi tá à ń lọ tàbí ká mọ̀ mọ́bi tá a ti ń bọ̀. So now Ọ̀yọ́ láwọn gbà wípé Ilé Ifẹ̀ ju àwọn lọ torí pé Ọ̀ọ̀ni ní kì í ṣe ọmọ Odùduwà. Now wọ́n ní àwọn olóṣèlú ló gbàgbára fún Ọ̀ọ̀ni. Shifted favour towards Ọ̀ọ̀ni Adésọjí Adéyẹmí and ally of Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ who gained prominence in the Action Group era. The pendulum of recognition, Professor Raji Oyelade noted, kept swinging between Ife and Ọ̀yọ́. Kí ló lé nínú ipò kejì? Kí ló lé ń bẹ̀? Ọ̀kánjúà ni, ọ̀kánjólè, olórí gbogbo, ìkókò. Independence era politics elevated one monarch while suppressing the other. Yet, this manipulation deepened unnecessary supremacy, battles that still linger today. Ọkàn tí ń ló ti rí bẹ́ẹ̀ lọ́kàn gbogbo ọmọ káàárọ̀ òjíire ibi tá a fẹ́ gbingi obì sí ló ti lálẹ́ o ibi tá a fẹ́ kígi owó sí lówó sí ibi tó yẹ kígi owó sí lówó sí. Court ruling have further clarified Aláàfin's political primacy. Notably, only the Aláàfin has the right to confer ceremonial title with the suffix of Yorùbá land. Ẹ ti sọ́njọ́ òní. Kò sẹ́ni tó bá ń sunkún sí torí àti mọ̀ pé yìí ni Yorùbá land. Sí kóòtù tó rule against Oòduà land. Kò sí kóòtù tó rule against ẹ̀. When Ọọ̀ni attempted to grant such a title to politician Tom Ikimi, Aláàfin Adéyẹmí III challenged the act in court and won. This affirmed Ọ̀yọ́'s constitutional recognition as political head. Political head. Ìyẹn kọ́ o, ọ̀dẹ̀ ní í ṣe é nì. Ọ̀dẹ̀. Àgọ̀ ní í ṣe é. Ó wáyé torí pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kúrò lára, ìpínlẹ̀ Ọ̀ṣun ti kúrò lára ìpínlẹ̀ Ọ̀yọ́. Ntí ọba Adéyẹmí dẹ̀ sì fi challenge Ọọ̀ni ní court of law ó ní ọ̀rọ̀ wípé Ọ̀yọ́ ni ó ń jẹ́ Yorùbá. Tásìrí yín wá padà tú ta wá rí i pé Ọ̀yọ́ o, Ìlọ́rà o, Akínmọ̀rin o, Awẹ́ o, Fìdítì o, Tèdè o, Ìṣẹ́yìn o ní jẹ́ ilẹ̀ Yorùbá. So gbogbo ìtẹ́ bá jẹ́ ń bẹ̀ wọ́n lè fi Yorùbá land kún. Èmi tèmi o láti ìgbà tẹ́ ẹ ti sọ ní mi respect ẹni oyè tó bá ti ní Yorùbá land nínú mọ́ mo ti mọ̀ pé oyè Ọ̀yọ́ ni kò kọ́fà gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Bọ̀tẹ́ ní oyè tó bá ti ní Oòduà land nínú ó ti kọ́fà gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Gbẹ̀yìn Ọ̀yọ́ bá ní kọ̀ọ̀kan yín náà nù àwọ̀ ọ̀ràn yín àgbèsẹ́ ràn yín. Wọ́n ní still both thrones have made invaluable contribution to Yoruba heritage, no, to Oduduwa land heritage. So, ẹ wá fẹ́ padà wálé wá tù wá lójú orí yín ò pé ọpọlọ yín sọnù. Ọọ̀ni Olúbùṣe sought cultural recognition across the Atlantic, building ties with Brazil and Cuba. Aláàfin Adéyẹmí III, in turn, became the patron of Ọ̀yọ́túnjí African Village in South Carolina. Ẹ tún mọ̀rọ̀ Ọ̀yọ́túnjí wọ̀. Aláàfin Adéyẹmí became patron of Ọ̀yọ́túnjí, South Carolina. Nílùú tó jẹ́ wípé níbi tó jẹ́ wípé Ọọ̀ni ló fi wọ́n jọba ń bẹ̀. Wọ́n wá Ilé Ifẹ̀ wá dádé. Ní 1982. Wọ́n wá Ilé Ifẹ̀ wá dádé. Okay. Wọ́n ní African Village in South Carolina, a beacon of Yoruba identity in the diaspora. Mọ̀ tẹ́ ń ṣe. Báwo ni ẹ ṣe bá wa sòkú bàbá ọba Ọ̀yọ́túnjí sí? Ṣé ti bá wa wọ ẹni tó pa jáde? Ẹni tó ná lóògùn ńkọ́? Bẹ́ẹ̀ bá gbàgbé àwa rántí o. These examples show that both Ife and Ọ̀yọ́, rather than competing, have historically complemented each other. No, complement ara wa ń bì kankan. Omi àti epo ni wọ́n lè jẹ́ẹ̀lì papọ̀
wọ́n bá lè jẹ́ẹ̀lì papọ̀ ni ẹ̀ bá gbójú agan síbi tẹ́ ẹ ti wá ẹ̀ bá gbójú agan sí ojú orírun tí ẹ̀ bá máa ń sọkò ọ̀rọ̀ sórí sápèrè Oòduà bó bá jẹ́ pé a jẹ́ẹ̀lì papọ̀ ni bó bá jẹ́ pé historically our attached to one another ẹ̀ gbádùn complemented each other one safeguarding spiritual origins the other projecting political and military might kí ló dé tẹ́lá ń pọ̀ ní lábọ̀rìṣà ńgbà tẹ́ mọ̀ wípé ó ń protect spiritual origin ni ẹ pé ẹ ń pè lábọ̀rìṣà torí pé ẹ mọ̀ tẹ́ ẹ ṣe ẹ mọ̀ ọ̀nà tẹ́ ẹ fẹ́ gbàjà torí pé ẹ mọ̀ ọ̀nà tẹ́ ẹ fi jàjàyè àjàṣẹ́gun ẹ mọ̀ pógun tẹ́ ẹ dáṣẹ̀ lé kìí ṣogun tẹ́ ẹ lè ṣẹ́ torí pógun tẹ́ ẹ mójú ẹ ni ṣùgbọ́n ẹ fẹ́ dá sáwúrú ju ọ̀pọ̀lọ́ yín ọ̀mọ̀ náà dùn mọ́ ẹ fẹ́ rún gbogbo ẹ̀ mọ́ra wọn kò ṣeé rún ìtàn ti là lọ́tọ̀ọ̀tọ̀ gbogbo ẹ̀ láàmú mú jáde fún yín ẹ kú etí gbọ́ ẹ kú ojú lọ́nà. wọ́n ní the issue therefore is not about superiority but about balance as Adesina aptly put it and I quote the strength of the Yoruba word has always been its plurality many tongues many thrones and one heritage. Raji Oyelade added a similar call for peace, arguing that Yoruba must embrace the dialectic of power, Ife as source, Oyo as head, Ibadan as military arm. Oríyìn ti dàrú, oríyìn ti gbálẹ̀, ẹ gbádùn. Ife as source. So, Ife tó jẹ́ source, kò lè jẹ́ political power. Káfí àwọn tó kù ṣe army kí wọ́n dáàbò borí ọ̀run wọn you know gbádùn ẹ gbádùn rárá so Ifẹ̀ as source Ọ̀yọ́ as head Ọ̀yọ́ ṣe máa sọ rẹ̀ di olórí ju orírun tiẹ̀ lọ ju orísun tiẹ̀ lọ ẹ ti ròdò kan rí tó gbàgbé orísun ẹ ti ròdò kan rí tó sakọ sórísun ẹ ti rí igi kan tó sakọ sí gbòǹgbò ẹ gbádùn the strength only if contemporary historians emphasize the beauty of this dialectic of power we will know peace. They play my fans. You know peace, you know peace. You don't know peace, you don't know peace. What Yoruba unity requires today is not true rivalry but mutual respect. Say why respect your say respect your ni say respect ẹ̀yà mi say respect ọmọ ìlú mi síbẹ̀ kápárù bí apá arúgá ni nígbàgbọ́ pé ẹ̀yin nìkan lẹ ní Yorùbá ẹlẹ́yin nìkan lẹ ń jẹ́ Yorùbá ẹlẹ́yin nìkan lẹ ní gbogbo nǹkan tó bá ti rọ̀ mọ́ Yorùbá orí yín ò tí ì pé. Supremacy battle only weaken the House of Oduduwa ìsara House of Oduduwa o House of Ọ̀rànmíyàn lẹ́yìn while external forces exploit the division bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn bí ó ṣe wà náà nìyẹn bá ṣe mọ̀ bá lọ nìyẹn. The narrative that Ooni is Alaafin's father must therefore be laid to rest. It contradicts genealogy, distorts memory, and undermines unity. Oduduwa is the father. Okanbi is the progenitor of dynasties. Ọ̀rànmíyàn founded Ọ̀yọ́, and the Aláàfin descends directly from this line. The Ooni, referred as custodian of shrines and spiritual guide, commands respect on sacred grounds, but this role must not be twisted into political overlordship. The Aláàfin, as political head, leads in governance and empire building. Both roles are dignified but distinct. As Yoruba history has shown, strength lies not in rivalry but in complementary power. Supremacy wars end in destruction. Cooperation builds unity. Nbo la ti fẹ́ cooperate orí yín ò pé. The Aláàfin and the Ọọ̀ni must therefore respect their unique strengths and stop supremacy fights for the sake of Yoruba heritage. Gbádùn. For if history is truly a compass, then the direction is clear. The future of Yoruba unity depends on truth, balance, and mutual respect. The Ooni is not Alaafin's father, but both are sons of the same proud civilization, guardians of a shared destiny. Gbádùn. Orí yín ọ̀sán tí ó gbà. Akanda lọ́rọ̀ lẹ́nu bíi tẹjọ àjà wàrà wíkó ń pasọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́run ṣe. Mo wéyè iná. A máa balance ẹ̀ lóòótọ́. Ó dìgbà tẹ́rú bá mọ rẹ̀ lẹ́rú tí wọ̀fà mọ rẹ̀ ń wọ̀fà tí gbòòyè ò sì gbìyànjú láti ṣe bí ọba. Ẹ like ẹ follow page mi lórí Facebook Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ ẹja sọ lórí WhatsApp +234 904 851 9362 +234
904-851-9362. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrì òní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrì òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni bí omi àfòwúrọ̀ pọn àjù àṣẹ o. Awíkóńkó Development Fans Club, ilé aláyọ̀ ilé wa. Awíkóńkó Development Fans Club, ilé aláyọ̀ ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awíkóńkó Development Fans Club, ilé aláyọ̀ ilé wa. Awíkóńkó Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ní àkàndá ọ̀rọ̀. Awíkóńkó, ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọngbọ́n fún àkàndá ọ̀rọ̀ Awíkóńkó àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234-8053270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729. Awíkóńkó Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.